jíjí tí mo jí orin ọpẹ́ ni n ó kọ, orin ìyìn lèmi ó kọ. Èmi á bá wọn kọrin bí wọ́n ti ń kọ lájùlé ọ̀run. Bàbá mi àgbàlagbà, bàbá mi ayérayé, èmi ẹni tó dá tó kọ̀ sílẹ̀ ni mò ń kọrin tantan. Èmi ọmọ rẹ ni mò ń ké, mò ń kọrin hallelujah, bẹ́ẹ̀ ni mò ń kọrin ọpẹ́. Jíjí tí mo bá jí lójoojúmọ́, orin ọpẹ́ lèmi ó máa kọ sí ọ títí ayé. Bí mo bá kọrin ọpẹ́ tán, máa tún mú ewì ìbọnú bí agogo títí ayé àìnípẹ̀kun lèmi ó máa